ti mo ba ni ka gba mi omo fi ongba na ko ni fi o benu lesun akin la bi buru se mo rero ti e bayi na jato boya to ba ni nkan mi to wa ni bi ise oko to fe ki mo npa e to fi nle mi lo igboro ni ko so idanwo ti mo lo se lojo kini ana ni idanwo jam ti mo se won ti esi re ti jade won ti mu mi je n pada soko logun mi re nisin je n lo dako emi oro pe mi o le ilewe yen fi le mo ti so fo bi ko so na nbe. Maybe life is cruel to some people, I guess. Baby, I wish I could be brave. I wish I could be brave like a soldier at war. Worked through this pain like it's not there. But, the hardcore. Eni ti o be su jeun sibi re gbodo ogun gbona gbona. Gbogbo n to ba ma gba ni ma fun. O ma se.